Ojú ọ̀nà tó tún fún ṣojú ẹ̀mí mi, olúwo ṣe, ẹ̀mí nínú ṣe, alágbára ṣe, mẹ́ta lọ́kùnrin ṣe, olúwa gbọ́fẹ́ àti yìnyín, olúwa gbọ́fẹ́ àti yìnyín, olúwa bàbá láàánú jùlọ, orí ìjọ tó wá ṣe mí láàánú láti ìjẹta tí wọ́n ti ń fòyì, orí wípé wọ́n wá ṣe mí láàánú, wípé kí n ṣe rere, olúwa bàbá láàánú jùlọ, ìjọ náà má jẹ́ ó bàjẹ́, ìjọ náà kó máa tẹ̀síwájú, orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa wà nínú ìjọ, gbogbo tí wọ́n bá ń ti ń tú, olúwa máa bá wọn tú, gbogbo tí wọ́n bá ń ti ń dè, máa bá wọn dè, olúwa ṣílẹ̀kùn àánú fẹ́ ní kọ̀ọ̀kan, jẹ́ kí wọ́n ó ṣe kòǹgẹ́ olórí, jẹ́ni kọ̀ọ̀kan wọn ó ṣe kòǹgẹ́ aláàánú, níbikíbi táwọn ọmọ wọn wà jẹ́ wọn ó ṣe kòǹgẹ́ aláàánú, àánú tẹ́nìkan ò lórí, olúwa taari ẹ̀sìn, torí irú rere tó ṣe fún mi mi ò lórí, ó ṣílẹ̀kùn rẹ̀ fún mi ní ọdún àjẹta, olúwo ṣe ẹ̀mí ni mo ṣe mọ̀ mọ́ lóore, oore náà má jò dópin, olúwa ìjọ náà jọ máa tẹ̀síwájú, burúkú kan má jò ṣubú lọ ní ìjọ yìí, ẹni tó bá ní kẹ́ni tí ń bá ń ro kúrò wọn tàbí ń ro kúrò kúrò ìjọ ń ro kúrò àwọn ọmọ ìjọ kó máa gbákú wọn kú, kó máa gbákú wọn kú, kó máa gbákú wọn kú, gbogbo ẹni tó bá ní gbogbo ọmọ wọn mọ̀ débi gíga lẹ́yìn ẹ̀yìn wọn kí wọ́n máa ga ni, ẹ̀mí wọn kí wọ́n máa ga ni, olúwa dáàbò bò wọ́n, ààbò tó nípọn dáàbò wọ́n, ìlú òṣègèrè tí wọ́n wá wọ́n fẹ́ èyí sópin olúwa, wọ́n fẹ́ èyí sópin olúwa, jẹ́ kí wọ́n máa tẹ̀síwájú nínú sẹ́yìn rere, jẹ́ kí wọ́n máa tẹ̀síwájú, wàá dìjọ wọn mú, oníwàásù olúwa bá ní dì mú, gbogbo òdìlé oníwàásù olúwa bá ní dì wọ́n mú, burúkú kan má jò ṣubú lù wọ́n, ìlérí ayọ̀ ẹnìkan kan wọn wàá mú ṣẹ, wàá mú gbogbo wọn délé ológo olúwa, olúwa wàá mú wọn délé ológo, òní wọn ò ní jìyà, òní wọn ò ní jìyà, n ò ní jẹ́ǹdì ọ̀yà, n ò ní wọṣọ ọ̀yà, olúwo ṣe, ó ti bọ́ṣọ òsì lára mi, ó ti bọ́ṣọ àgbàná lára mi, ó ti bọ́ṣọ àìríṣẹ́ lára mi, olúwo ṣe o, àtò ṣe o, mo mọ̀ lóore, mo tún wá ayọ̀, olúwo ṣe, alágbára ó ṣe, ẹ máa jọba lọ́nà ìjọ náà ṣe, àní mo ní ẹ máa jọba lọ́nà ìjọ náà má jò kú o, má jò kú o, iná ẹ̀mí má jò kú, iná ẹ̀mí má jò kú, jẹ́nà ẹ̀mí wọn máa tají, kí wọ́n máa tají, kí wọ́n máa gòkè, kí wọ́n máa gòkè, má mẹ́tọ́ àwọn tí wọ́n ràn mí lọ́wọ́ tọ́jà lákòóso wọn, tí wọ́n jọ ṣe ètò kìíní, olúwa ń bi kíbi tí wọ́n bá wà, àtẹ́gùn àlàáfíà kọ́ mọ́ ṣe. Àmín Jésù. Jesus Christ. Àtẹ́gùn àlàáfíà kọ́ mọ́ ṣe. Wọ́n ti kún un, wáò. Wáò. Ẹ ṣé o. Ẹ ṣé o. Iṣẹ́ kìí ṣe iṣẹ́ ẹnìkan, ẹjá wọn náà máa ṣe iṣẹ́ ẹnìkan. Díẹ̀díẹ̀ ó ti ń dọ̀tí ọ̀dà yẹn, díẹ̀díẹ̀ ó ti ń dọ̀tí ọ̀dà yẹn. Ó ti ń dọ̀tí ọ̀dà yẹn. Wọ́n ti tọ́ ọ̀dà yẹn fún. Jésù ní kẹ́ wọ́n dúpẹ́ lọ́wọ́ màmá. Olúwo ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ wọn ṣe títí dọjọ́ ayé mi. Ìwọ wọn ṣe títí dọjọ́ ayé mi. Torí èmi ò ní ọlọ́run mìíràn pẹ̀lú rẹ̀. Èmi ò ní ọlọ́run mìíràn pẹ̀lú rẹ̀. Ìwọ ni ọlọ́run mi. Ìwọ ni àpáta mi. Ìwọ ni ààbò mi. Ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé. Olúwo ṣe. Olúwo orí mi. Gáàsì màmá dà. Màmá, àwọn aṣọ tá a bá yín rà ní. Àwọn aṣọ yẹn. Ó yẹ káwọn aṣọ yẹn wá. Màmá orin mẹ́fà. Afẹ́ káwọn yẹn fún màmá láṣọ sí o. Ilé ìtagbọ́ láyọ̀ ní màmá, àwọn aṣọ ẹ̀ràn kò séèkì sáàmọ́. Kò séèkì sáàmọ́ o. Kò séèkì sáàmọ́. Kò séèkì sáàmọ́. Gbogbo àwọn ilé ẹ̀ràn ni mi dẹ́rù. Ẹ̀wù. Sọ àwọn pọ́ọ̀tì màmá lélẹ́yìí. Wọ́n ti parí. Níwọ̀n bá gáàsì wọ́n ti gbé wá. So ohun tó kù fún màmá ni pé a tún bá wọn raṣọ díẹ̀ sí dẹ́n màmá ń ta tí màmá bá rówó díẹ̀
wọ́n fi máa kún ọjà wọn. Ok, ẹ̀ ń ta ráìsì ọ̀yẹ́ sàwọn gbẹ́dẹ̀ ń ta. Ráìsì àtẹ̀wà mò ń tà gbogbo kò sí tí n ò tà mò ń tà àgbàdo lórúkọ Jésù Olúwo gbé yín dìde bẹ́ẹ̀ tí ń gbé mi dìde Olúwo gbé yín dìde ebi alẹ́ ebi àárọ̀ kò ní pa yín lágbára ẹ̀jẹ̀ Jésù ayọ̀ yóò mọ̀ kún ayọ̀ yóò mọ̀ kún ẹ̀rù oúnjẹ ayọ̀ jẹ o lórúkọ Jésù ẹ̀rù oúnjẹ ayọ̀ jẹ o ẹ̀yìn lóṣù sí o ẹ̀yìn lóṣù ọ̀la ẹ bá ń ṣàdúrà fún gbogbo ẹni tó dá sínú fẹsẹ̀ Olúwa dá nǹkan rere ní rẹ o nǹkan rere yóò máa ṣẹlẹ̀ ní òdìlé wọn bẹ́ẹ̀ ni ó rí o lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Màmá èmi gangan ni mo fún ilé ní 20,000 naira kẹ́ ẹ fi kún ọjà àtàyìn ẹlòmíà tún wá náà wá síbí bóyá fún wa màmá kí ló dé. Èmi lọ lọ́pẹ́ èmi máa lọ lọ́pẹ́ o èmi lọ lọ́pẹ́ èmi máa lọ lọ́pẹ́ o ẹ wá wo sẹ́ bàbá ẹ wá wo sẹ́ bàbá láyé mi èmi máa lọ lọ́pẹ́ bàbá ọdún kẹrin tákọ̀bí mi kú ni. Kí ló ń gbé màmá? Ọdún kẹrin àìsàn ọdún kù ọdún àìsàn ọdún 12 lọmọ mi jáde láyé obìnrin. Ṣùgbọ́n ẹ wá wo orí ọ̀fẹ́ tẹ́ fi wá ẹ ti sẹ́kùn mi dẹ̀rìn. Bàbá ti sẹ́kùn mi dẹ̀rìn o gbogbo ń táyé fi ń pẹ̀gàn mi. Bàbá sẹ́kùn mi dẹ̀rìn o. Olúwa sẹ́kùn mi dẹ̀rìn bàbá sẹ́kùn mi dẹ̀rìn o gbogbo táyé fi ń pẹ̀gàn mi o bàbá sẹ́kùn mi dẹ̀rìn o lórúkọ Jésù ẹni sunkún ọmọ ẹni pàwọ́ra gbàgbé ìṣeré ọmọ wọnú ayé àwọn ọmọ yín bẹ́ẹ̀ ti ṣe kẹ́mi Ọlọ́run ọkẹ́ yín ẹnu tá à ń fi ń sàmì ẹ̀ní fi sunkún ẹ̀mí tá à ń fi ń sàmì ẹ̀ní sunkún. Dádì èsè Olúwa ẹ mọ̀ ṣe o ọjọ́ òní sojú mi o èmi ó máa yìn ọ́ bàbá èmi yóò máa gbé ọ̀gá. Olúwa ẹ mọ̀ ṣe o ọjọ́ òní sojú mi o èmi ó mọ yìn ọ́ bàbá èmi ó mọ gbé ọ̀gá. Ẹ ṣe ọ̀dọ̀ yín mo fẹ́ ti ṣe Sunday lóòjọ́ Sunday ṣọ́ọ̀ṣì mo ti fẹ́ ṣe mo fẹ́ wá fẹ̀mí mi hàn tẹ́ bá ti wà ń ṣe nǹkan ìní kóòrò ẹ máa wá sọ fún mi ó ṣe pé wọn mọ ọlọ́kadà tí ó mọ gbé mi wá. Màmá náà sọ pọ̀ ẹ́ màmá náà lè sẹ́ fẹ́rẹ̀ kọ́. Wow! Ẹ bá ń pàdé fún Jésù. Wọ́n ló ti wá o. Màmá ẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Àgbèsè bí màmá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ìjọ kọ̀ọ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín. Fún orí ńláńlá tẹ̀ ṣe fún mi. Àwọn àgbàlá Gabriel lórí afẹ́fẹ́. Àgbàlá Gabriel lórí afẹ́fẹ́. Tẹ́ wá ràn mí lọ́wọ́ tẹ́ wá tún lè mí ṣe. Ẹ sọ mí di tuntun. Ẹ sọ mí dọ̀tun. Gbogbo ẹ̀yin tẹ́ dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa ó dá sọ́rọ̀ ayé mi. Jésù ó dá sọ́rọ̀ ayé mi. Gbogbo ẹni tẹ́ ń ṣe tèmi. Olúwa ó ṣe inú iṣẹ́ yín. Jésù ó ṣe inú iṣẹ́ yín. Ẹ̀ní ṣàṣetì o. Ògo Olúwa ó bù jáde nínú ayé yín. Ògo Olúwa ó bù jáde nínú iṣẹ́ yín. Lórí àwọn ọmọ yín ẹ̀ẹ́dùn rẹ̀ ṣe. Lórí àwọn ọmọ yín ó débi gíga.
bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. MC, okay, tó ń lọ. Màmá ń dúpẹ́ o. Ohun tó kàn kún sí ní pé kọ́ bá màmá ra ọjà sí màmá kílẹ̀ lẹ́yìn tán. Ẹ̀dọ́ ṣe yàrá táwọn kan ní ìní. Náà ni. Màmá yàrá yìí mà ti change bẹ́ẹ̀. Àkìtà ni mo ti change, mo ti di tolúwa. Olúwa ti ṣe. Màmá yàrá yìí ti change o. Ó ti change. Àlàáfíà ti dé. Ẹ lọ wo fídíò jẹta ilé màmá táwọn jẹta láàrin àwọn màmá yẹn ti rí ilé màmá ń bẹ̀. Ẹ wo yàrá tó ṣe change wa. Màmá ẹ gún nǹkan yín ẹ borí ẹ borí ẹ. Màmá ẹ tún. So fine. Olóore ni Jésù, olóore ni bàbá. Ẹ̀sùn òkèlè máa sún mọ́. Ọba tó bá mi sí. Olóore ni bàbá. Bẹ́ẹ̀dì dà. Màmá wọn ti fẹ́ gbé bẹ́ẹ̀dì wọlé. Ẹ̀dúró ẹ̀kọ́ já ẹ̀kọ́ wá já ẹ̀nà rú ẹ̀ dáadáa. Màmá díẹ̀ bá ń pa ọmọ yẹn lè. Ọya bẹ́ẹ̀dì rẹ o. Okay, I'm not